ọlọ́jọ́ ìbí a máa bá ẹ dúpẹ́ o, Aláìdé Láwálì á bá ẹ dúpẹ́. Èdùà tó fi ẹ̀ta bàbá màmá lọ́rẹ̀ lọ́jọ́ kọkànlélógún oṣù kẹsàn-án, kó má fi kú pa ẹ̀ Àmídì Kòjólú ọmọ Àmúdáwá Ṣùkúrà wípolé lọ́dún. Mo tún gbèdé kéwùgbè mí akọrin ọ̀dọ́mọdé akéwì lóde ẹ̀fẹ̀ tí balẹ̀ gbọ́dìnlẹ̀ èdè. Orin tí mo fẹ́ kọ ò ṣàdédé fi kéwì lásán, mo fẹ́ fi kọ́ lọ́jọ́ bí èní ni. Ó ti yá ẹjẹ́ àrèrè ọ̀yẹn níbi tá a ti bí bàbá tó bí Abdulhamid Ayọ̀dèjì Àyìndé ọmọ Láwálì. Ìrèmọ̀gún ló lè ní o ọmọ ara orí òkè. Aláyìndé mi mo fẹ́ kọrin ewì sétí rẹ̀ yá máa bá mi ká lọ. Ìrè nílé bàbá tó bí ẹ lọ́mọ, ìrè ọ̀yẹn, ìrè alẹ́lùbọ́sà ọmọ ara orí òkè, ìrè ọmọ olókè méje, ìrè ọ̀yẹ́ ìtàkè ọ̀la, ìrèmọ̀gún ọmọ ara orí òkè. Ẹ̀yin lọ máa gbòòrò pété ọ̀rọ̀ ìrékìrín ààrẹ ló ń sá ọmọ ará orí ìpólé ọmọ ẹ̀fọn tó rọwọ́ idẹ. Ẹni òkè ìpólé bá ń wúgùn kó bá mi ká lọ síre ọ̀yẹn. Aláìdé ọmọ ọba ńlá ni bàbá rẹ̀. Ẹ̀yin lòkè gbẹ́tì ọmọ ẹ̀yọ̀ ìdílé de ilẹ̀sì ẹ̀yọ̀. Ọmọ òkè tí ń sunkún òtútù, ọmọ ọlọ́yẹ tí ń sunkún ooru. Òtútù ìpara àgbẹ̀tì ẹni àbí ọyẹ lọ́yẹ máa pa. Ọyẹ ìpara àgbẹ̀tì ni rèé. Ọmọ Ìjẹ̀ṣà tí ó rí di ìsáná, ọmọ amúgbárẹ́jà fetí kó láwọlé. Ìjẹ̀ṣà tí ó rí di ìsáná, ilé lẹ́rú ọwá àti múná roko. Ọmọ ẹlẹ́ni àtẹ̀ká, ọmọ ẹlẹ́ni ẹ̀wẹ̀lẹ̀. Ọmọ olóbì ìwọ wọn ti rí wọ́, ẹ̀yin lọmọ olóbì ìwọ wọn ti rí wọ́. Èyí tó múnú sófin a sì mẹ́yìn ìsopa, èyí tó fẹ́ ti yín àwọ̀ sẹ́rù yín, èyí tí ò fẹ́ ti yín àwọ̀ sẹ́rù eníṣẹ́ a máa mú payé bí yín. Pẹ̀lẹ́ lòun òkun, òkè lòun Ìjẹ̀ṣà, ẹni Ìjẹ̀ṣà òkì kó mára ń pẹ́ títí. Kíkí ọwá ní níní lára àróbọ̀ kan, ẹ̀yin lọ́mọ oníbò kan ìbò kan tó yájọ níbò mẹ́rìndínlógún. Bí mo bá kú ẹmúbò kan bomi márùn tó ṣẹ̀ṣẹ̀ kúrú dún olóye. Aláyìndé máa gbóhùn ẹnu mi, a kì í fẹ́lẹ́ bàbá ẹni títí kágbàgbé tìyá ẹni. Àgùnbẹ́ nílé iye tóbi ẹ lọ́mọ ìkírun òmòrò, ọmọ agbólẹ́rù ọmọ agbólẹ́kẹ́, ọmọ agbólẹ́kẹ́ olúdẹ, ọmọ àáfọ̀ ọmọ òṣèré, ọmọ ajíbẹ́sìn ọmọ akínlọ́run, ọmọ ẹ̀yọ̀ tó mú kírun dòkun. Ẹ̀yin lọ́mọ ẹ̀yọ̀ tó mú kírun dọ̀sà, ọmọ ẹ̀yọ̀ tó mú kírun dùn gbọ́ngbọ́n. Ẹrú ò gbọ́dọ̀ dèrè nílé bàbá tó bí yín lọ́mọ, ìwọ̀fà yín ò gbọ́dọ̀ dòtò ń poro. Ẹ̀yin lọ́mọ ìbílẹ̀ Àgùnbẹ́, ọmọ Sújì náà márùn mú bọnu. Ìkírun Àgùnbẹ́ ọmọ onílẹ̀ òbí Ayọ̀dèjì o, òní bá wọn kú ní rèwerèwe, òní dàgbà sí erin. Ọdọọdún là ń rórògbò, ọdọọdún là ń ráwùsà, ọdọọdún là ń rọmọ òbí lórí àtẹ. Wàá gbọ́n wàá tán, wàá fọwọ́ pawú, wàá fèrègì jòbì nínú ọlá. Nítorí a kì í bímọ fúnra bàbá yín káràhùn aṣọ, ẹnìkan kì í bímọ fúnra bàbá yín kóràhùn owó. A kì í bímọ fúnra bàbá yín káràhùn àìkú balẹ̀ ọ̀rọ̀. Aláyìndé òní bá wọn ṣẹrú ayé lókè pẹ́. Ọmọ ni ó sì mí o, ọmọ ni ó sì mí o, ọmọ ni ó sì mí o, ọmọ ni ó sì mí o. Tí mo bá dàgbà tí mo bá dògbò, ọmọ ni ó sì mí, ọmọ ni ó sì mí o, ọmọ ni ó sì mí o, ọmọ ni ó sì mí o, ọmọ ni ó sì mí o. Tí mo bá dàgbà tí mo bá dògbò.